Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ káàbọ̀, ṣàlàáfíà ni mo bá yín. Ẹ bá mi wá nǹkan fìdílé. A tún ti dé o, ẹ̀yin èèyàn mi. Èèyàn tó bá sọ pé ká má dé la ní dé bá. Bẹ́ẹ̀ ni. Oríṣiríṣi. Àǹtí Ṣọlá pé ẹ dẹ̀ káàbọ̀. Ẹ káàbọ̀ láti ilé ńlá tẹ́ ẹ lọ, ṣàlàáfíà lẹ dé. Of course, we expect something like this from you. Ṣé mọ̀ pé mo sọ fún yín pé I cannot deny, I cannot confirm it until when there is something, there is a solid evidence that she actually went there. So either way, she go, she no go, that no concern me. But àwọn nǹkan tó tún sọ, òun la fẹ́ wá analyze. Àǹtí Ṣọlá pé you will never cease to amaze me. Ọlọ́run, you can never be disappointed with Auntie Sholape, I swear to God. Number one, what does Iyabo Ojo's outfit to the Davido's wedding, Davido's family wedding, has anything to do with whatever is on ground? Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ṣé irú aṣọ tó yẹ kó wọ̀ ní 2025 ni Auntie Sholape àwùjọ àwọn gọ́vnà, àwọn lọ́balọ́ba, àwọn politician ló máa lọ. Wọn ò máa lé padà gbogbo aṣọ tó wọ̀ ò dáa. Ẹ̀yin dẹ̀rẹ̀ aṣọ tẹ́ ẹ̀ rán wọ́n léèyàn tó bá bú télọ̀ ni ó máa daṣọ ìbora. Àǹtí Ṣọlá pé ẹ kàn daṣọ bora mọ́bi tẹ́ ẹ wà ni kò sẹ́nibọ̀dì tó pè yín sí anywhere. It's not about to sell clothes. In fact, tó bá tiẹ̀ ní aṣọ 1 billion sínú wardrobe ẹ̀ tán bá invite ẹ lọ síbi tó yẹ, you can never get there. Àǹtí Ṣọlá pé it's not the clothes, it's not the dressing, it's not anything, it's just envy and jealousy tẹ́ ẹ ní fọ́mọbìnrin ni. Ó bá jẹ́ pé aṣọ 1,000 naira ni Ìyábọ̀ Òjó wọ̀, Grace tó ń follow Ìyábọ̀ Òjó ó ju Grace èèyàn tó ní aṣọ 10 billion lọ. Bẹ́ẹ̀ ni ẹ jókòó síbẹ̀ yẹn ẹ analyze aṣọ ìlàtọ̀rí délẹ̀ pé kí leléyìí, irú design wo leléyìí, ẹ wá sọ kinní kan tó wá amaze me because I'm trying to understand how you just, it's the switch for me o Aunty Ṣọlá pé how you just assume that jẹ́ nǹkan sọ̀rọ̀ yẹ kàn máa ń sọ̀rọ̀ ní ẹ̀ kí ń ro ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ni. Ẹni gbogbo ọjọ́ mi tó bá invite ẹ̀ sírú party yẹn pé kó pè yín pé ẹ láṣọ gidi tó máa wọ̀ lọ. Aunty Ṣọlá pé this is somebody tó jẹ́ pé ẹ ti gbé ọmọ ẹ̀ ṣépè, ẹ ti gbé ọmọ ẹ̀ ṣépè. Èpè kì í ṣèpè lásán, èpè ikú ni o. Kí ló dé tó fi máa pè yín? Ọ̀tọ̀ ni pé kẹ́ máa bá Ìyábọ̀ Òjó jà. Kẹ́ wá sọ pé Ìyábọ̀ Òjó aṣọ tó wọ̀ yẹn aṣọ yẹn ò dá o pé mí o next time máa taṣọ gidi fún ẹ. Ọ̀tọ̀ ni pé kẹ́ máa wish ikú lórí àwọn ọ̀tá àwọn ọmọ ẹ̀. Kí ló fẹ́ pè yín fún? Ó pé Ìyábọ̀ Ọlọ́run ní jẹ́ o kó wọ àkísà lọ́bi tó bá ń lọ tó bá sọ pé ẹ̀yin nìkan lẹkùn ní ayé tó ń taṣọ jù kó pè yín lọ. Aṣọ ńlá dẹ̀kọ́ léèyàn ńlá o. Ẹ̀yin òwe yẹn ẹ̀yin gangan ló bá wí torí ẹ láṣọ ńlá ṣùgbọ́n àwọn èèyàn ńlá wọn fẹ́ associate pẹ̀lú yín. Ìyábọ̀ tílé oge ẹ̀ tó ge ẹ̀ jẹ kò sí nǹkan tó wọ̀ ò bá ìwọ aṣọ àwọn Gen Z ó fi tẹ̀ kó wọ aṣọ ìyá arúgbó ó fi tẹ̀ kó wọ aṣọ jagunjagun ẹ̀rí Làbàkẹ́ olódodo ni ó fi tẹ̀. Tọ́nà bá ti lè dáyàn tó sọ pé àìwọ ẹni yín o gbogbo ojú tó bá rí ẹ ire ló máa já sí fún ẹ. Ẹ lè fi wéra yín náà. Nígbà tẹ́ tó wá mú picture Ìyábọ̀ báyìí mi ò mú nǹkan tó rọ́ǹgì náà aṣọ yẹn ó dá lára ẹ̀ ó dúró déédéé kì í ṣe gbogbo ẹ̀ ní léèsì àti ìró àti bùbá tẹ́ máa ń kó sọ́rùn. Ẹ̀yin ò lè try kẹran style tí Ìyábọ̀ rán ṣe ẹ lè wọ ju bùbá lọ ní báwo lẹ ṣe máa rí. Ẹ wo style yẹn lásán ṣé lace lèèyàn fẹ́ fi rán style yẹn ni. Aṣọ yẹn ó bá mu kọ́lọ̀ yẹn unique. Ìyábọ̀ lára gidi Ọlọ́run. A ṣẹ̀ṣẹ̀ ń wo ti Priscilla mú ara gidi látara ayé àwọn méjèèjì àti ìyá àtọmọ wọn tóbi jù wọn kéré jù kẹwàá imagine kí Priscilla tó wá lọ bímọ obìnrin Ọlọ́run òun ẹ̀yà àti Priscilla àjọ májò pẹ́ o we are expecting a baby girl very soon pẹ̀lú ògo Ọlọ́run. Ọmọ yẹn ti fine. I will just remove everybody, pack everybody one side. That will be my next
you know bí mo ṣe máa gbé ọmọ yẹn sórí bíi gálà lélẹ̀ ọmọ yẹn á ti fáyìn jù ṣe bẹ́ẹ̀ sọ pé Ìyábọ̀ Òjó ìlúmọ̀ọ́ká Priscilla kíní ni ìyẹn gangan ló máa gbé fíìmù yẹn I swear we no know. ó wá jókòó wá analyse pé kí ló wọ̀ ó ṣe wedding ọmọ náà ó ní kí ló wọ̀ ayé máa gbọ́ nǹkan tó ń sọ pé kí ni ìyá ìyàwó wọ̀ gbogbo ayé ló máa gbọ́ ìwọ dẹ̀ rèé òkúrò ìwọ tó wá ní aṣọ sórí it's not about to have something ṣé kíní yẹn wúlò fún ẹ. ó kó aṣọ 10 million síbẹ̀ wọn ò rí pátí ẹyọ kan pè ẹ́ sí tó bá tiẹ̀ máa ṣe photoshoot gan wọn ò lọ yà ẹ́ ń ta pé àbáṣọ ìṣeré ń ta lélẹ̀ inú ṣọ́ọ̀bù ló ti ń ṣe photoshoot. kì í ṣe pé kéèyàn kó gbogbo nǹkan dání ṣé nǹkan tó kó dání yẹn ṣó wúlò fún ẹ láyé. tó bá jẹ́ pé sórí ìlara tó ń bẹ ẹ̀jà yìí tó bá jẹ́ pé bó ṣe ń invite Ìyábọ̀ Òjó náà ṣe ń invite ẹ̀ a sọ pé òkè o 2 gay 4 ni o but we know say they no dey invite you anywhere wọ́n ti cancel ẹ̀. ọjọ́ wo ló ti jáde pàtí gan jẹ́ tó sórí ibi táyé ẹ̀ tó bàjẹ́ dé ọjọ́ tán tún pèèyàn wá pé ẹjọ́ ẹ lọ bánu ṣọ́ọ̀bù kẹ́ ẹ ṣe pátí fún ẹni yẹn tún turn back. wọn ò ṣe fún ẹnu ilé wọn ò pè ẹ́ sí títà ìwọ ló wá analyse nǹkan téèyàn kan wọ̀ nǹkan tó wọ̀ lọ sáwùjọ àwọn politician àwùjọ àwọn olówó tó jẹ́ pé you wish it was you. Maybe that's why you are trying to destroy her name. mo tún rí i dájú pé Davido avoid that woman ṣe kíní kan maybe that's why you are trying to destroy her name. But still sórí èèyàn tó lóun bá ti gbé ga ẹ jẹ́ understand kíní yẹn kò sẹ́nibọ̀dì ní ayé tó lè fà wá sílẹ̀. Lizzy has done ẹ rò pé lásán ló ń ṣe online ṣé mọ nǹkan tó ti ṣe ń kọ̀rọ̀ ni ṣé mọ gbogbo àwọn èèyàn tó ti pè ń kọ̀rọ̀ ni just because she want to bring Ìyábọ̀ down ṣé máa dúró nǹkan tó ti ṣe ní kọ̀rọ̀ ni eléyìí tá a rí láǹsọ eléyìí tá a rí ńkọ́ but Ọlọ́run ò gbà fún ẹ your plan keep failing woefully. nǹkan tó ń pè ní Ọlọ́run yẹn èèyàn tó máa ń jà fún èèyàn ṣé bá ra nǹkan táyé tí ẹ ṣe bàjẹ́ nìyẹn. You never gave God space to fight for you. mo rí wèrè Àṣàbí tá a ṣe show ẹ̀ lánàá tó wá ń ké wọ́n gang up against Lizzy ẹjọ́ ta ló gang up against Lizzy ó máa ń ké gidi mà ní ó tiẹ̀ ti lọ delete gbogbo update you know even when you know sori Lizzy ti ṣe eré ẹ̀tẹ̀ tó jẹ́ pé you cannot even try to cover her shit up kò ṣe cover up. ṣọlá pé yeah ó ti tẹ́lẹ̀ ó ti tẹ́ lóko kò sí ibi angle tó fẹ́ sọ pé òkè mo fẹ́ try láti cover ṣọlá pé àwọn èèyàn máa tún gbàgbọ́ mí ìyọ̀sí ẹ̀ nobody is ganging up against her. wọ́n ní ẹ̀ dey gang up against her how now ẹ jẹ́ a lọ sórí ọ̀rọ̀ tí Money More tá à ń sọ. mo rí àwọn èèyàn kan tó ń sọ pé nǹkan tó bá ti jẹ́ ti Money More ẹ avoid tó bá ti jẹ́ ti Lizzy ẹ avoid ẹ okay Lizzy ń taṣọ tí n bá rírú aṣọ yẹn tí mo wọ̀ so mo ti lọ ya lọ́rùn Lizzy ni Lizzy ń talẹ̀ a gbọ́dọ̀ ralẹ̀ mọ́ torí mo gbọ́ tó ń sọ pé anybody tó bá ralẹ̀ lọ́dọ̀ èèyàn kan wọn ò ní rà lọ́dọ̀ ẹ̀ as long as you are trying to pull somebody else down. so torí pé Lizzy ti gbé aṣọ kan jáde báyìí mi ò gbọ́dọ̀ wọ́rú aṣọ yẹn ibì kankan ni Lizzy ti ń ra aṣọ yẹn ni mi ò gbọ́dọ̀ tarú aṣọ yẹn Lizzy ni mò ń bá wù torí pé ó jẹ́ kí ni. It's not about avoiding wàhálà bó o ní sọ pé kí gbogbo ilé ayé stop torí tiẹ̀ náà ibì kan náà ni wọ́n ti rà ṣé wọ́n ń ṣe aṣọ ni ṣé òun ṣe jewelry ni ṣe bíbí kan ló ti rà so how does it work tó jẹ́ pé òun nìkan ló ní right láti gbogbo chain tẹ́ ń jalè ó kún ọrùn gbogbo àbòkí nǹkan tó dẹ̀ ń dùn ẹ̀ tí ì sọ mo dẹ̀ ti sọ fún yín torí pé ó mọ̀ pé fake lòun wọ̀ òun ni mo sọ kinní kan and I stand on that wípé èèyàn tó ń ta nǹkan 80 million àti èèyàn tó ń ta nǹkan 72,000 different customer ni ìwọ tó fẹ́ lọ ra gold o ò lè yà sọ́dọ̀ ibi tó ti ń ta panda kì í ṣe the same thing. ọ̀rọ̀ àbòsí kọ́ leléyìí ọ̀rọ̀ pé okay mo rí nǹkan báyìí mo rí aṣọ kan báyìí ó wù mí mo rà mo bẹ̀rẹ̀ sí ń tà how does that have to do with Lizzy?
torí pé Lizzy ti nírú ẹ̀ àǹso òun náà ṣe bọ́ọ̀rùn èèyàn kan náà lòun náà ti rí kó tó rà ibi tóun ti ra tiẹ̀ náà ẹ̀yìn ẹ̀ gbé sọ́rùn wọ́n advertise ẹ̀ àwọn èèyàn lò ó rí review kóun náà tó ra tiẹ̀ so kí ló wá dé tẹ wá sọ pé èèyàn kan gbọ́dọ̀ ṣe kinní kan torí pé òun ti ṣẹ́rí ẹ̀yin tó pọ̀ jù ń bẹ tẹ bá rí wọn náà ẹ máa mọ̀ pé wọn fi tara lọ́pọlọ. ó ní mò ń sọ òun tà nǹkan millions of naira èèyàn kan ń tà nǹkan 100,000 ó dẹ̀ ń béèyàn tó ń tà nǹkan 100,000 já ó ní torí pé ṣe wá rí ibi ẹ ti mọ̀ pé fake user ni ó ní torí pé bó ṣe ní jewelry 70 million yẹn tán bá ti lè ṣe àròdá ẹ̀ tí ò kì í ṣe gold wípé jewelry yẹn depreciate jewelry tó jẹ́ pé ó wà ní gold tó jẹ́ pé ó wà ní stock market ṣé gold máa ń depreciate àbó máa appreciate ni àwọn èèyàn máa ń ra gold láti fi de owó mọ́lẹ̀ ni ó ní tó bá ti ṣàròdá ẹ̀ nǹkan tó ń tà 70 million ó ti automatically jà sí 30 million this is gold we are talking about gold appreciate it doesn't depreciate ṣé ti rí pé ó ń parọ́ fún yín pé fake ló ń tà torí pé fake tó ń tà yẹn ó lè rà ní $100 kó tà ní $500 kó sọ̀rọ̀ ẹ̀ di billboard mọ́ wa lọ́wọ́ so ó ti wá rí èèyàn tó ti ra arú kinní yẹn tó ti wá ń tà ní cheaper price ìyẹn ló ń bínú. Òun Ìyábọ̀ wà analyze aṣọ ẹ̀ kí Ìyábọ̀ wọ aṣọ ọmọ Ìgbò dé party yẹn wọn ò ní lè jáde kí ìwọ wọṣọ 10-15 billion dé party yẹn wọn ò ní jẹ́ kó wọlé ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ iyì yẹn kò sí ń bẹ́ẹ̀ fún ẹ it's not about the aṣọ ńlá kọ́ léèyàn ńlá aṣọ ńlá kọ́ léèyàn ńlá wọ́n jẹ́ kó wọlé àbí wọn ò jẹ́ kó wọlé ó bá àwọn gọ́vnà jò ó jókòó sáwọn lọ́balọ́ba àwọn olóríire ìlú àwọn ọ̀tọ̀kún ìlú àbí kó jókòó síbẹ̀ ibo ni ìwọ wà where are you where is Ìyábọ̀ Òjó you are always in one place your location your shop kò sẹ́nibọ̀dì tó sọ pé ó yá o ẹ gba invite ń bí báyìí ẹ bá wa kẹ́tì ẹ̀ yọjú wọn ò pè é rí when is the last time you gone to a party ìwọ tó tún jẹ́ socialite tó jẹ́ pé ara ẹ lọ́tí ní China àti rí àbàyà kan tó wọ̀ ìwọ kọ́ ló yẹ kó irú aṣọ tó ń advertise ni ọrùn ẹ ló yẹ kó wà kó gbé lọ síbi táwọn ọba wà táwọn gọ́vnà wà táwọn sẹ́nétọ̀ wà kó wò pé yé ọmọbìnrin ń taṣọ ibo ló ti raṣọ in fact tó bá jẹ́ pé ìwọ náà wà nù wedding yẹn ni tí Ìyábọ̀ Òjó lọ yẹn wọn ò ní rí Ìyábọ̀ Òjó ìwọ náà máa rí but nǹkan tó máa jẹ́ kó access tó máa fi wọnú wedding yẹn Ọlọ́run ti gbà lọ́wọ́ ẹ̀ Ọlọ́run ti bọ́ aṣọ iyì kúrò lára ẹ̀. This is why everybody was telling you jọ̀ọ́ má ṣe fracas jọ̀ọ́ má ṣe fracas but you did not listen wọ́n ní ọmọ tó bá máa parun ó máa parun ni kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe kẹ́ whitewash Ṣọlá pé jù bẹ́ẹ̀ lọ. èèyàn tó bá fẹ́ parun ẹ fi sílẹ̀ ẹ jẹ́ kó parun nísìnyí tó ti wá parun tó ti fi ọwọ́ ara ẹ báyé ara ẹ jẹ́ you are now blaming everybody. See, let me tell you one thing that doesn't work. Nobody actually did anything to you. You did to everybody and everybody can see evidence nǹkan tó ń ṣe síyàn. Oníyẹ ẹ̀kọ́ ẹ pé kó lọ́ra láti sọ̀rọ̀ lọ́ra láti fèsì kí ló wá dé tó wá ń fèsì kiri you did not even listen to your mother. ọmọ kékeré dé ó fèsì wá dá wèrè ní. tó bá jẹ́ pé gbogbo nǹkan ló fẹ́ máa fèsì sí wàá dá wèrè tí gbòòrò ni. And this is what we've been saying to you. Kì í ṣe gbogbo nǹkan ló máa sọ̀rọ̀ wọ́n jẹ́ kó sọ̀rọ̀ sórí silence is golden tọ́rọ̀ bá kan ọ̀rọ̀ by the time you open your mouth people will be like ọmọbìnrin yẹn ò tọ́ ni ó ti ṣe sùúrù àìmá ní sùúrù ó máa ń bá nǹkan jẹ́ ni. bó ṣe ní aṣọ tó ní jewelry tó ìwọ ló yẹ kó lọ sírú ìpàdé yẹn wọn ò ní rí mú rí Ìyábọ̀ Òjó ìwọ náà máa rí tó bá jẹ́ pé iyì sì kù lára ẹni. tó bá wọṣọ tó sọ pé ó yẹ kí Ìyábọ̀ Òjó wọ̀ kí ló ṣorí ìtì ẹ tó jẹ́ pé òun wish kí Ìyábọ̀ Òjó wọṣọ kan kí ló ṣorí ìtì ẹ orí ìtì ẹ ò gbádé ni orí ìtì ẹ ò kì í síbi tí gọ́vnà ọba wà ní kí ló ṣorí ìtì ẹ torí ìtì ẹ ò lè wọṣọ yẹn kó lọ sí ibẹ̀ yẹn káwọn èèyàn mọ̀ pé aṣọ lélẹ́yìí tó ti rí access tó ti lose
That is why òun kanra káàkiri. Òun yà ẹ́ lẹ́nu pé how is Ìyábọ̀ getting this grace? She's not sórí kò ní ìdí kí Ìyábọ̀ múra. Kí Ìyábọ̀ wẹ̀ ẹnu gold látàárọ̀ dalẹ́ látòrí dé kọ́nà ẹsẹ̀. Wọn ò ní ìdí ẹ̀ ń bẹ́ yẹn. All they need is her. Kó jẹ́ pé pátá àti bra ni Ìyábọ̀ wọ̀de bẹ́ẹ̀ wọ́n á sì jẹ́ kó wọlé. Kó jẹ́ pé àǹkárá 2K tán kóṣẹ́ sí ní Ìyábọ̀ wọ̀ bẹ́yẹn wọ́n á sì jẹ́ kó wọlé because Ọlọ́run ti fún ní yìí. Iyì dẹ̀rẹ̀ owó ò lè ra iyì. Ọmọlúàbí náà fi ń ra iyì o. Ò ní. This is why it's hard for you to understand. Tó jẹ́ pé nǹkan kékeré tí Ìyábọ̀ bá ṣe, Ìyábọ̀ máa mú nǹkan kékeré báyìí, Ọlọ́run máa sọ di ńlá mọ́ lọ́wọ́ ni. Ṣé inú Nollywood ọmọ ẹ̀ ló máa kọ́kọ́ ṣe wedding ni? Àwọn èèyàn tí máa ṣe wedding kí ló jẹ́ pé tiẹ̀ láyé gbọ́ tọ́run mọ̀ iyì nìyẹn kò ṣeé fowó rà. Tọ́lọ́run bá ti fún ẹ látọ̀run, Ọlọ́run ti fún ẹ látọ̀run ni. This is one thing you will never understand. She doesn't even need to do anything. People genuinely love her. Kí dẹ̀ ń ṣe àwọn fans ṣó tí wá rí pé it's not social media alone. You think that social media, they are ganging up against you. What about the politicians, the political people, the lobalobas, the governors that are not even doing social medias with us? We've seen this woman with Tiwa. We've seen her with Davido. We've seen her with Shade Okoya. We've seen her with the Adele case, the governor, the senator. We've seen her with Seyi Tinubu. These are not even people on this our level at all. So our level does not even qualify for those people. Why is she there still? Tó bá sọ pé àwa bẹ̀rù ẹ̀ kíní kan ṣe kíní kan ni because we are ṣe kíní kan. What about those people that are richer than her, that are politically connected than her? Ṣáwọn yẹn tún bẹ̀rù ẹ̀ ni? Iyì ni tọ́lọ́run bá ti fún yàn kò ṣeé fowó rà. And I wish you know this and know peace. Èèyàn tó bá ti lè jùyàn lọ, ó ti jùyàn lọ. Ibi tó wẹ̀ dé sórí pé ojú tún ti owó tó ní dání, ojú ti aṣọ tó ní dání because you access Ọlọ́run ò fún ẹ ní access. Nǹkan tó máa ń dùn ẹ ní every time. Ìyábọ̀ ò ní nǹkan kan kò ní nǹkan kan ṣùgbọ́n access tí Ìyábọ̀ ní gbogbo ilẹ̀kùn tó bá dé gbogbo ilẹ̀kùn yẹn ń ṣí fún ilẹ̀kùn tí mọ̀ wọ̀. So it's understandable pé you are hungry because you be like ṣebí mo ní nǹkan ju bèbí lọ ṣebí mo nílé mo lélẹ̀ kí ló dé tó jẹ́ pé ilẹ̀kùn kì í ṣí fún wọn kí Ìyábọ̀ má tẹ̀ tí kankan gan ni ilẹ̀kùn ti ṣí fún. Sórí ìlara irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó ti mọ̀ pé ẹni ó ṣe kínní ẹ wo Real Housewife of Abuja tán ṣe ẹgbọ́n nǹkan tí bọ̀dá ẹrú mọlẹ̀ rúmi ẹ̀yin tẹ́ bá wo kínní yẹn tí Ìyábọ̀ Òjó wà ń bẹ̀ Real Housewife of Abuja yẹn àbí ṣe Real Housewife of Lagos of Lagos ni ẹ má bínú. Ó sọ kínní kan ó ní Morife ti sọ nǹkan kan I don't know how true this is o. Ó ní wọ́n sọ pé irú Ìyábọ̀ Òjó yẹn ló yẹ kẹ́ move mọ́ wípé ṣe ẹ rọ́kọ ẹ̀ ṣá wípé ọkọ is well connected. I don't know how true this is. I just heard Wumi say it on that show. Wípé Morife ti sọ fún un pé you have to move with somebody like Ìyábọ̀ Òjó because of her husband. Ìyẹn Polo, her husband is connected. Morife tó dẹ̀ kéré nínú ayé o. This is a woman that has 3 Bentleys. 3 Bentley lóní sílùú yìí. Àwọn èèyàn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé Ọlọ́run fún oníkálukú jura lọ. Nǹkan tó mọ̀ pé ò ní yẹn tó bá jẹ́ pé ò kì í ṣe onílára tó bá súnmọ́ ẹni yẹn ó lè gba ara ẹni yẹn náà là. O ò ní access sí gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ní access sí but ìwọ lówó ju Ìyábọ̀ Òjó lọ. Ó yá Ìyábọ̀ aṣọ ọrùn ẹ èmi mo máa supply ẹ gbogbo ibikíbi tó bá fẹ́ lọ ṣáà fún mi ní ibi tó fẹ́ lọ aṣọ tó máa wọ̀ bọ́n ṣe máa rán èmi mo máa supply ẹ. Ìyábọ̀ wedding ọmọ ẹ èmi mo máa supply kò sórí ilé ayé o ò ní ìdá tí báyàn jà àtọ́jọ́ tó ti ń bá Ìyábọ̀ Òjó jà ṣó o là ṣó o lu náà ni. No, you are losing. Ó yẹ kó mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn kò bẹ́lẹ̀ dẹ́ ẹ̀jọ́ because you are losing. O ò dẹ̀ ní ìdá tí bá ṣe but èmi wá sọ fún ẹ pé imagine kó jẹ́ pé ìwọ ló supply gbogbo fabric tán lò fún Priscilla's wedding aṣọ ẹbí ni wàá dúró wedding tó ṣe wàá dúró aṣọ ẹbí tó bá supply. Ìwọ ló máa mú aṣọ ìyá ìyàwó aṣọ ọ̀rẹ́ ìyá ìyàwó aṣọ bàbá tábàtọ̀ káyọ bàbá kúrò aṣọ àwọn social media onísọlẹ́nu aṣọ different people ló wà mẹ́ẹ̀ different group.
Imagine you are the supplier of that. Kì í ṣe wedding yẹn nìkan, other people will still roll in pé aṣọ tọmọdé yìí mú nígbà Priscilla ó yááyì, but you are over there cursing on that innocent child. Ó wá sọ pé Ọlọ́run ò gbàdúrà ẹ̀. How? Ọlọ́run kì í ṣọba ìkà náà. Ọlọ́run rí gbogbo nǹkan tó ń ṣe náà. Fún ọmọ òkókó, ọmọ kékeré àti ọmọ náà. Ó fẹ́ kí Ìyábọ̀ Òjó pè ẹ́. Ìyábọ̀ Òjó àkísà ló wọ̀ lọ sí wedding àwọn Davido. Ò bá ti pè ẹ́ tó yẹ kó pè ẹ́ kó gbé aṣọ gidi fún, tó bá lọ síbòmí kò pè ẹ́. Ìwọ tó ti ṣépè ikú fọ́ta àwọn ọmọ ẹ̀. Báwo ló ṣe fẹ́ pè ẹ́? Kì í ṣòun nìkan. Báwo ni abiyamọ nílé ayé yìí ṣe fẹ́ pè ẹ́? Nígbà tó ń rokúro ọmọ lọ́mọ. Ẹ jẹ́ wá kúrò lórí yẹn. Ẹ jẹ́ lọ sílé tí Ìyábọ̀ Òjó ṣẹ̀kọ́. Ẹ dé ẹni ẹ. Ilé tó ṣẹ̀kọ́ ó rẹ́ǹtì ẹ̀ ni. Ìlara ṣe ni. Ṣé Ìyábọ̀ wá kéré inú ayé ni? Kì í ṣe kéèyàn di àdìmẹ́rù. Kéèyàn ra aṣọ 1995, kéèyàn lẹ stone mọ́. It's not by that. That woman moves in silence. Okay, show man bragging. Ìyábọ̀ doesn't brag. She doesn't brag. But people used to think that she brags. Because I used to expect Ìyábọ̀ to brag more than that. She's very, very humble. Ìyábọ̀ doesn't brag. She doesn't used to, èmi lélẹ̀, èmi mo tẹ́lẹ̀, mi tí rírí. Okay, ẹ mú fídíò ibi tó ti ń brag wá. Àwọn tí ò tó Ìyábọ̀ gan, tó ń mú iPhone 17 dání, bí eléyìí náà ṣe máa ṣọwọ́, tó ṣe máa ṣẹsẹ̀, ẹlòmíì, ó máa fíìmù ẹsẹ̀, ó máa fíìmù orí, ó máa fíìmù wristwatch, ó máa fíìmù gbogbo ẹ̀. Do you see Ìyábọ̀ doing all that kind of thing? She doesn't used to brag. In fact, she used to even go low to help people. Do you know, most of that woman don't even use, do you know how many people she sent to school? This one are information where you guys don't get access to, where we get access to. Do you know how many people she sent to school? And she don't talk about it online. Show by donation for money. But until there, Ìyábọ̀ no get this one, no get this one, and me get everything. Ta ló ti tara ẹ̀ dìde? Àfi kó tún máa mú yàn wálẹ̀. Mo lè sọ pé àwọn èèyàn òṣìṣẹ́, social media don jókòó sí wọn ò fẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ máa ba ayé èèyàn jẹ́ ni. Money More ń ṣiṣẹ́ náà, kò jókòó sórí social media náà. Money More ń ta gold, ó ń ta costume, kò jókòó sórí social media náà. Kí ló dé tó fẹ́ mú wálẹ̀? Now, who is the enemy now? Who is the enemy? Ìbílẹ̀ ń talẹ̀, kò sí lórí social media náà. Ó polówó lọ́dọ̀ Yẹwé, kí ló tó fẹ́ mú wálẹ̀? Farida ń ta cream, kò sí lórí social media, kí ló tó fẹ́ mú wálẹ̀? Àbí Farida ń ṣe show ni? Kí ló dé sọ pé anybody kó má lọ ra lẹ̀ bẹ́ẹ̀, kó má lọ ṣe kíní kan? Kí ló dé tó fẹ́ mú àwọn tó tún ṣiṣẹ́ tán sí lórí show, tó fẹ́ sọ wọ́n di bó o ṣe dà, tó ò níṣẹ́ lọ́wọ́ mọ́? Ó jẹ́ jókòó kó wo nǹkan tó bẹ́lẹ̀ dá ẹ̀ mọ̀, torí kì í ṣe nǹkan tó ń ṣe. Iṣẹ́ ò lọ síwájú, gbogbo ẹ̀ seize. Court case upon court case. Bó ṣe ń fa ìbí náà ń fa ìbí náà ń fa ẹ̀ lọ́hùn. Ó mà ṣe o. It's so, it's so saddening that we know how you started. Not the deep how you started though. We used to look up to you then. And look at how you are falling right in front of us. And nobody can tell you that, ó ti tó, ó ti pẹ́ tó yẹ kó ti stop. Kò tí yẹ kó tó bí báyìí, kò yẹ kó tẹ́lẹ̀ yìí. But ọmọ tó bá fẹ́ torí bọ́nà náà, ẹ jẹ́ kó torí bọ́nà. But problem to me wá ní pẹ̀lú ẹni pé, why are you now saying that people want to bring you down? No, ìwọ fún ara ẹ ló bring ara ẹ down. You turn yourself into a nuisance. You turn yourself to whatever it is that you become today. Nobody cares. You use your hand to do yourself. You use your mouth to talk, say they should welcome you to fracas. You use your mouth to be cursing people's children and people's mother on social media. You use your mouth to be, òun fẹnu jẹ́ ẹran sáwo, nǹkan tó tó, olóò tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ló supply ata ní gbogbo Èkó. Now look at your life.
wọ́n ń ké kiri má tí ké o ọjọ́ ẹkún ẹ̀ kò tí ì tó kó dẹ̀ máa wò ó kó o sọ ju bẹ́ẹ̀ lọ lórí Ìyábọ̀ Òjó she will be favoured more than you kó o sọ bẹ́ẹ̀ kó o sọ ju bẹ́ẹ̀ lọ lórí Ìyábọ̀ Òjó she will always be ahead of you kó o ṣe ju bẹ́ẹ̀ lọ kó jẹ́ pé sùtánà ní Ìyábọ̀ Òjó wọ́ọ̀dì pátì yẹn wọ́n á jẹ́ kó wọlé grace ni oore ọ̀fẹ́ lórí gbà oore ọ̀fẹ́ tó jẹ́ pé you can never ṣùgbọ́n àti ayé tó bá máa wá again ó lè rí gbà that is it. So it's that for you to sit down and rethink your life. If you think you're winning, no, girl, you are not. That's why you're stuck in a place. Stuck with the aṣọ. Look at you, my dear sister. Aṣọ tó gbé dání o kò sẹ́nibody tó rà lọ́wọ́ ẹ̀. Kò sẹ́nibody tó tiẹ̀ wọ̀ kó model ẹ̀ fún ẹ. You are now begging your enemy to come and buy clothes from you so that you can sell. O tún fẹ́ lọ gbóúnjẹ lọ́wọ́ ọ̀tá ẹ̀. Ṣebí Ìyábọ̀ is your enemy. O wá fẹ́ kí Ìyábọ̀ wá ra aṣọ lọ́wọ́ ẹ̀ so that you'll be able to sell your market. Why are you stagnant? You have to beg your enemy. Jọ pé mi o, ọjọ́ tó bá tún ní party kó wá ra aṣọ lọ́wọ́ mi. O tún ti fẹ́ lọ gbóúnjẹ lọ́wọ́ ọ̀tá ẹ̀. Ṣebí ọ̀tá ẹ̀ ló pe Ìyábọ̀. Why do you now need her approval so that she can call you so that you'll be able to sell market? Ó ti tán fún ẹ. Wọ́n ní ẹnu tí gbìn fi gbó òòṣà ni, ó máa fi gbólẹ̀. Ó ti wá ń fẹnu ẹ gbólẹ̀. Ajá ti wá ń ké èébì ẹ̀jẹ̀ padà. Look at you. From hero to zero. From up to down. Ó ti tán fún ẹ. Ìjọba wo làwọn wèrè tó kó kiri kí náà wá fẹ́ sọ ń sìn? Bóun ló ti ń bẹ Ìyábọ̀ ń sìn báyìí pé kó wá ra nǹkan lọ́wọ́ ẹ̀. Kí làwọn wèrè tó ń kó kiri kí náà fẹ́ sọ ń sìn? Aṣọ wà lọ́wọ́ ẹ̀. Kíní ni ẹ́, socialite ni ẹ́. Wọn ò raṣọ lọ́wọ́ ẹ̀, wọn ò tún invite ẹ̀. Báwo lèèyàn ṣe máa pàdánù ọ̀nà méjì náà? They no buy the clothes from you. They still no invite you come the party. You are just losing. Everywhere you go, na lose. Lórí ọkọ, zero náà ló mú. Lórí iṣẹ́, zero náà ló mú. Láàárín ẹgbẹ́, zero. Kí ló wá achieve? Aṣọ wa wà lọ́wọ́ ẹ̀, ó pọ̀ lọ́wọ́ ẹ̀ different color. Kò wá síbi tó fẹ́ tà sí. Ó wá ní ìdàtí lọ pé ọ̀tá ẹ̀ pé kó jọ kó wá raṣọ lọ́wọ́ ẹ̀. Wàá wà okay eventually. Ẹ̀yin èèyàn kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ a máa lọ. Ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ bá feel about this video down below. Bá tún ṣe rí nìyẹn. God bless you. Have a wonderful day. Bye.